Let somebody shout hallelujah. The God of Abraham, Isaac, and Jacob, Jehovah, the man of war. His mercy endureth forever and ever. Oh, praise His holy name. The Lord is going to surprise someone here tonight. Join Pastor E.A. Adeboye and other men of God every first Friday of the month as they lead multitudes of worshippers to the presence of God in the monthly Holy Ghost service at the Redemption Camp, Kilometer 46, Lagos Ibadan Expressway from 6:30 p.m. to dawn. Thank you, Jesus. We give you all the glory. We give you honor. We give you all the glory. We give you honor. Amen. We give you all the glory. We give you honor. We give you all the glory. We give you honor. Amen. We give you all the glory. We give you honor. We give you all the glory. We give you honor. Let's go ahead and worship the Almighty God. ẹ jẹ́ ká tẹ̀síwájú ká máa júbà fún ọlọ́run Let's olódùmarè. bless His holy name. ẹ jẹ́ ká fi ìbùkún fún orúkọ mímọ́ Let's rẹ̀. give Him all glory. ẹ jẹ́ ká fi gbogbo ògo fún. Let's give Him all honor. ẹ jẹ́ ká fi gbogbo ọlá fún. Let's give Him all ẹ adoration. jẹ́ ká fi gbogbo ìjúbà fún. He's worthy to be praised. òun ló yẹ láti máa yìn. He's worthy to be adored. òun ló yẹ láti júbà fún. Bless His name. ẹ jẹ́ ká fi ìbùkún fún orúkọ mímọ́ rẹ̀. Bless His name. ẹ jẹ́ ká fi ìbùkún fún. Give Him all glory. ẹ Give jẹ́ Him ká fi all gbogbo honor. ògo fún. ẹ jẹ́ ká fi gbogbo ọlá fún. He's worthy. He's worthy to òun be ló yẹ praised. òun ló yẹ òun ló yẹ láti máa yìn. Give Him all glory. ẹ Give jẹ́ Him ká fi all gbogbo honor. ògo fún. ẹ jẹ́ ká fi gbogbo ọlá fún. Give Him all adoration. ẹ jẹ́ ká fi gbogbo ìjúbà fún. He's the all-sufficient God, òun ni ẹni náà tó ṣẹ́kù. the great physician, olùwòsàn ńlá. the great redeemer, ẹni náà tó ń gbanilà. the great provider. olùpèsè ńlá. Bless His holy name. ẹ fi ìbùkún fún orúkọ mímọ́ rẹ̀. Bless His holy name. ẹ fi ìbùkún fún orúkọ mímọ́ rẹ̀. Oh, we thank you. bàbá ẹ ṣé o. We give you glory, give you honor, a we fi give you gbogbo ògo fún adoration. yín a fi gbogbo ọlá fún yín a fi gbogbo ìjúbà May your fún yín. name forever be kí glorified. orúkọ yín kó di ìṣelógo síwájú sí i. Thank you, Father. ẹ ṣé bàbá. In Jesus' mighty name we worship. ní orúkọ jésù ní àjọsìn. Eternal Rock of Ages, àpáta ayérayé. the unchangeable changer, ẹni tí ò yí padà tó ń yí ohun gbogbo padà. the unconquerable conqueror. We bless your holy name. a fi ìbùkún fún orúkọ mímọ́ yín. Accept our worship in Jesus' name. ẹ gba ìjọsìn wa ní orúkọ jésù. Thank you for this temple. a dúpẹ́ fún gbọ̀ngàn ńlá yìí. Thank you for building it for us. a dúpẹ́ torí pé ẹ kọ́ fún wa. Thank you for Redemption Camp. a dúpẹ́ fún ilẹ̀ ìpàgọ́. Accept our worship in Jesus' name. ẹ gba ìjọsìn wa ní orúkọ jésù. Father, bàbá beginning from today, bẹ̀rẹ̀ láti òní lọ. let this place become a miracle center. ẹ jẹ́ kí ìyìn yìí kó di gbọ̀ngàn iṣẹ́ ìyanu.
Every sinner that comes here to worship, gbogbo ẹlẹ́ṣẹ̀ tí yóò wá sí yìí láti jọ́sìn. let him or her be saved in Jesus' ẹ name. jẹ́ kí wọ́n kó di ẹni ìgbàlà ní orúkọ Jésù. Any sick person brought here, gbogbo aláìsàn tí wọ́n bá gbé wọ̀ yìí, let that sick person be healed in Jesus' kí name. aláìsàn náà kó gba ìlú láradá ní orúkọ Jésù. If the captives comes here to worship, tí àwọn òǹdè bá wá sí yìí láti jọ́sìn, set the captives free in Jesus' name. ẹ sọ òǹdè di òmìnira lórúkọ Jésù. If the barren comes here to worship, tí àgàn bá wá sí yìí láti jọ́sìn, let the barren become fruitful in Jesus' ẹ jẹ́ name. kí àgàn di ọlọ́mọ lórúkọ Jésù. Even if they carry the dead into this place, pàápàá jùlọ tí wọ́n bá ru òkú wọ̀ yìí, let the dead rise again in Jesus' ẹ name. jẹ́ kí òkú ó jí dìde lórúkọ Jésù. Every prayer prayed here from now gbogbo on, àdúrà tí wọ́n ó gbà ní èyí láti òní lọ, please answer by fire in Jesus' name. ẹ jọ̀wọ́ ẹ dá pẹ̀lú iná ní orúkọ Jésù. And Lord, let the miracles begin now. bàbá ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu náà bẹ̀rẹ̀ báyìí. Everyone here this morning, gbogbo ẹni tó wà ní iyì ní òwúrọ̀ yìí, before they go, kí wọ́n tó fi iyì sílẹ̀, give them a dedication miracle. ẹ fún wọn ní iṣẹ́ ìyanu àkànṣe. Let every one of us have a new testimony. ẹ jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wá ní ẹ̀rí tuntun. Let us go home singing a new song. ẹ jẹ́ kí a padà lọ sí ilé pẹ̀lú orin tuntun. Thank you, Almighty God. a dúpẹ́ Ọlọ́run Olódùmarè. Even as we dedicate this place to you, bí a ṣe ya eléyìí sí mímọ́ fún yín, in the name of the ní Father, orúkọ ti Bàbá and of the Son, àti ní ti Ọmọ and of the Holy àti Spirit. ní ti Ẹ̀mí Mímọ́. In Jesus' mighty name we have prayed. ní orúkọ Jésù tó lágbára ni a gbàdúrà. Amen. àmín. Let someone shout hallelujah. kí ẹni kọ́kọ́ hallelujah. I want you to shake hands with 2 or 3 people mo fẹ́ kó o gbọ́wọ́ lọ́wọ́ ẹni méjì tàbí mẹ́ta, and tell them kí o sì sọ fún wọn, God will surprise you today. Ọlọ́run yóò yà ọ́ lẹ́nu lónìí. God will surprise you today. Ọlọ́run yóò yà ọ́ lẹ́nu lónìí. And then you may please be seated. ẹ wá jẹ́ kí a jókòó. Psalm 127 verse 1. ìwé orin Dáfídì orí ìkẹtàdínníàádóje ẹsẹ̀ ìkíní. Psalm 127 verse 1. orin Dáfídì orí ìkẹtàdínníàádóje ẹsẹ̀ ìkíní. Except the Lord build a house, they labor in vain that build it. Except the Lord keep the city, the watchman waketh but in vain. bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé náà, àwọn tí ń kọ́ ń ṣiṣẹ́ lásán. bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́, olùṣọ́ jí lásán. We want to take just the first 3 words in the passage there. a fẹ́ mú ọ̀rọ̀ mẹ́ta àkọ́kọ́ nínú gbólóhùn nì. Except the Lord. àyàfi tí Olúwa. Unless the Lord does something, it cannot be done. àyàfi tí Ọlọ́run bá ṣe ohun kan, òun náà kò lè ṣeé ṣe. Except the Lord saves, there will be no salvation. àyàfi tí Ọlọ́run bá gbàlà, kò lè ṣe ohun tí à ń pè ní ìgbàlà. The Bible says there is no other name given under heaven whereby man shall be saved other than the name of Jesus. Bíbélì wípé kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run nípasẹ̀ èyí tí a fi lè gbanilà àyàfi orúkọ Jésù Kristi. Matthew 1:21, Matthew chapter 1 verse 21 ìwé Mátíù orí kìíní ẹsẹ̀ ìkọkànlélógún. says, you shall call his name Jesus, ó ní ẹ ó pe orúkọ rẹ̀ ní Jésù, for he shall save his people from their sins. nítorí pé òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. 1 John chapter 1 verse 7. ìwé Jòhánù kìíní orí ìkíní ẹsẹ̀ ìkeje. 1 John chapter 1 verse 7 ìwé Jòhánù kìíní orí ìkíní ẹsẹ̀ ìkeje. says, it is the blood of Jesus Christ that cleanses from all sins. ó ní ẹ̀jẹ̀ Jésù Kristi ló ń wẹ nínú kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀. Only Jesus can save. Jésù nìkan ni ó lè gbàlà. There is salvation in no other way. kò sí ìgbàlà ní ọ̀nà mìíràn. Except the Lord saves you, you are not saved. àyàfi bí Ọlọ́run bá gbà ọ́ là ó lè di ẹni ìgbàlà. If you cannot give a testimony of Jesus saving your soul, then you are not saved.
tí o bá lè jẹ́rìí pé Jésù gba ọkàn rẹ là, a jẹ́ wípé o ò tí ì di ẹni ìgbàlà. And if Jesus saves you, he changes you. Tí Jésù Kristi bá gbà ọ́ là, á yí ọ padà. He changes you so completely, you won't even be able to recognize yourself. Ó yí padà débi pé ìwọ gan yóò máa yà ọ́ lẹ́nu bó o ṣe dà. If you used to be a liar, Tí o bá jẹ́ òpùrọ́, and Jesus saves your soul, tí Jésù Kristi sì gba ọkàn rẹ là, you will not be able to lie again. o ò ní lè parọ́ mọ́. If you used to be a thief, Tí o bá jẹ́ olè, and Jesus saves your soul, tí Jésù Kristi sì gba ọkàn rẹ là, you will not be able to steal again. o ò ní lè jalè mọ́. If you used to commit adultery, Tí o bá máa ń ṣe panṣágà tàbí àgbèrè, and Jesus saves your soul, tí Jésù Kristi sì gba ọkàn rẹ là, you will never be able to commit adultery again. o ò ní lè ṣe àgbèrè mọ́. So if you say you are saved, Tí o bá sọ wípé o di ẹni ìgbàlà, and you are still lying, tí o sì ń parọ́, you are still cheating, tí o sì ń rẹ́ni jẹ, you are still stealing, tí o sì ń jalè, you are still fornicating, tí o sì ń ṣe àgbèrè, you are still defrauding, tí o sì ń dọ́gbọ́n yíwèé tàbí jalè, then it is somebody else who saved you, not Jesus. a jẹ́ pé ẹlòmíràn ló gbà ọ́ là, kì í ṣe Jésù Kristi. Because when Jesus saves you, Nítorí pé nígbà tí Jésù bá gbà ọ́, the Bible says you become a brand new creature. Bíbélì sọ wípé ó wá di àkọ̀tun ẹ̀dá. He said, all things are passed away. Behold, all things. How many things? Ó ní àwọn ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí All ohun things gbogbo. become new. Ohun gbogbo di ọ̀tun. I was preaching in a church in Zambia. Mò ń wàásù nínú ìjọ wa kan ní Zambia. Not our church, in one Mò ń church. wàásù nínú ìjọ kan ní Zambia. The church that the president of Zambia attends. Ìjọ tí ààrẹ orílẹ̀-èdè Zambia tó ń lọ. Big church. Ìjọ yẹn tóbi. And they asked me to come and preach. Wọ́n sì wá pé bàbá pé kí wọ́n wá wàásù. And the Holy Spirit led me to speak on salvation. Bẹ́ẹ̀ sì ni ẹ̀mí mímọ́ sọ pé kí wọ́n sọ̀rọ̀ lórí ìgbàlà. If you are genuinely saved, Tí o bá jẹ́ ẹni tí ó ti ní ìgbàlà ní tòótọ́, you will not be the same old person you used to be. o ò ní jẹ́ ẹni náà tó ń jẹ́ tẹ́lẹ̀ rí. Everything about you will change. Ohun gbogbo nípa rẹ ni yóò yí padà. And I explained just as I've explained to you. Bẹ́ẹ̀ ni mo ṣàlàyé bí mo ṣe ṣe àlàyé fún yín. And I gave the altar call. Mo sì wá pé ìpè sí ìgbàlà. The pastor of the church was the first fellow to come forward. Olùṣọ́ àgùntàn ẹ̀ka ìjọ yẹn gan ló kọ́kọ́ sáré jáde wá. And then, of course, the whole congregation followed Bẹ́ẹ̀ their sì ni pastor. gbogbo àwọn ọmọ ìjọ wọ́n tẹ̀lé olùṣọ́ àgùntàn wọn. Salvation is not going to church. Ìgbàlà kìí ṣe pé mò ń lọ sí ilé ìjọsìn. Salvation is not singing in the choir. Ìgbàlà kìí ṣe pé mò ń kọrin láàrin ẹgbẹ́ akọrin. Salvation is not bearing a title. Ìgbàlà kìí ṣe wípé wọ́n ń pè mí ní orúkọ yìí. Salvation is a total change over brought about by Jesus. Bẹ́ẹ̀ sì ni ìgbàlà ó ní kí ènìyàn kó yí padà pátápátá kó sì wà bíi ti Kristi. When you are truly saved, even your friends will not recognize you. Nígbà tí o bá di ẹni ìgbàlà ní tòótọ́, àwọn ọ̀rẹ́ rẹ wọn ò ní dá ọ mọ̀ mọ́. And I want to appeal to all of us who are here this morning. Mo sì wá fẹ́ rọ ẹnìkọ̀ọ̀kan wá tí a wà níyì ní òwúrọ̀ yìí. Even though you might have answered altar calls before, Bó tilẹ̀ jẹ́ wípé o ti jáde fún ìpè sí ìgbàlà rí. if you have not experienced that tremendous life transformation, Tí o kò bá tí ì ní ìrírí ìyípadà ti ìyè ti Ọlọ́run nì. so tremendous that you yourself will say, can this be me? Ìgbàlà tó yí ni padà débi pé ìwọ gan máa wò pé ṣé èmi náà nìyí bí. If you haven't experienced that, Tí o kò bá tí ì ní ìrírí irú eléyìí, please seize the opportunity of today jọ̀wọ́ lo àǹfààní ti ọjọ́ òní and surrender your life to Jesus kí o Christ. sì jọ̀wọ́ ayé rẹ fún Jésù Kristi. When an armed robber becomes born again, Nígbà tí adigunjalè bá di àtúnbí, he surrenders his tools. gbogbo àwọn ohun tó fi ń ṣe iṣẹ́ ibi ni yóò kó dà sílẹ̀. He stays away from his former friends. Yóò sì wá yàgò fún àwọn ọ̀rẹ́ rẹ̀ tẹ́lẹ̀ rí. When the herbalist becomes born again, Nígbà tí oníṣègùn bá di àtúnbí, he burns all his charms. yóò wá jó gbogbo àwọn ewé àti egbò oògùn rẹ̀. Everything must be
new. ohun gbogbo gbọ́dọ̀ yí padà sí ọ̀tun. And believe me, brethren, because the coming of Jesus is so near, ẹ gbà mí gbọ́ ẹ̀yin ará nítorí bíbọ̀ kristi lẹ́ẹ̀kejì súnmọ́lé. make sure you are truly born again. rí i wípé o di àtúnbí ní tòótọ́. At times, evangelists may say, nígbà mìíràn àwọn evangelist lè wípé may save, What? save, wọ́n lè gbani. because he speaks so beautifully, bóyá nítorí pé wọ́n fi ọ̀rọ̀ tó dára wọ́n sọ sí ni. and so because you like the way he speaks, tàbí bóyá fẹ́ràn ọ̀nà tí wọ́n ń gbà á sọ̀rọ̀. you run forward when he calls, nígbàkúùgbà tí wọ́n bá ti pe ìpè ọ̀gọ̀rọ̀ ènìyàn jáde. and then you come without any conviction. bẹ́ẹ̀ sì ni ẹ ó kàn jáde wá láìsí wípé ẹ̀yin gan ẹ ṣe ìpinnu pàtó. And you go back the way you came. ẹ ó sì tún padà lọ bí ẹ ṣe wá. That's salvation by the evangelist. ìyẹn ni ìgbàlá láti ọ̀dọ̀ evangelist. When salvation comes by Jesus, nígbà tí ìgbàlá bá tọni wá látọ̀dọ̀ jésù kristi. you won't go back the way you came. o ò ní padà lọ bó o ṣe wá. I'm appealing to you today. mo wá ń rọ̀ ọ́ lónìí. Get genuine salvation. rí òkodoro ìgbàlà kó o sì gbà á. And only Jesus can save. jésù nìkan ló sì lè gbà ọ́. Except God, except the Lord heals. àyàfi bí ọlọ́run bá wo ni sàn. The physicians are laboring in vain. àwọn oníṣègùn wọn ń ṣe lásán. In Exodus 15 verse 26. nínú ìwé ẹ́sọ́dù orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Exodus 15 verse 26. ìwé ẹ́sọ́dù orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. He said, I am the Lord that healeth thee. ó ní èmi ni olúwa tí ó wò ọ́ sàn. I am the great physician. èmi ni olùwòsàn ńlá. It doesn't matter how good the doctors are. kò ní fi ṣe bí dókítà ṣe dára tó. When they get to a level, they will tell you there's nothing more we can do. tó bá dé gbèdéke kan wọ́n á sọ fún ọ wípé ipá àwọn ti pin. But there is a God ṣùgbọ́n ọlọ́run kan wà. who has no limit. ẹni tí ò ní òdiwọ̀n. When he sends his word, nígbà tí ó bá rán ọ̀rọ̀ rẹ̀ jáde. he heals people. ọ̀rọ̀ rẹ̀ máa ń wo àwọn ènìyàn sàn. By his stripes, nípa ìná rẹ̀ we are healed. ni a mú wa lára dá. According to 1 Peter 2 verse 24. gẹ́gẹ́ bí ìwé pétérù kún ní oríkejì ẹsẹ̀ ìkẹrìnlélógún. 1 Peter 2:24. ìwé pétérù kún ní oríkejì ẹsẹ̀ ìkẹrìnlélógún. It is by the stripes of the Lord that we are healed. nípa ìná olúwa wa ni a wò wá sàn. Thank God for doctors. a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún àwọn dókítà. Thank God for nurses. a dúpẹ́ fún àwọn nọ́ọ̀sì. But if God does not heal you, ṣùgbọ́n bí ọlọ́run ò bá wò ọ́ sàn. doctors labor in vain. àwọn dókítà wọ́n ń ṣiṣẹ́ lásán ni. It is my prayer this morning àdúrà mi ni ní òwúrọ̀ yìí. that the great physician pé olùwòsàn ńlá will stretch forth his hand yóò na ọwọ́ rẹ̀ sí ọ. and touch every sick person here in Jesus' name. yóò sì fi ọwọ́ kan gbogbo ẹnì kọ̀ọ̀kan tó ṣàìsàn ní ìyí ní orúkọ jésù. Except the Lord delivers. àyàfi bí ọlọ́run bá gbani. Deliverance ministers labor in vain. àwọn tó ń ṣe iṣẹ́ ìdáǹdè wọ́n ń ṣe lásán. If the Lord does not deliver you, bí ọlọ́run ò bá dáni nídè. it doesn't matter who the fellow is who saying he's trying to set you free. kò ní fi ṣe irú ẹni náà tí ó sọ wípé òun fẹ́ sọ ọ́ di òmìnira. He will be laboring and sweating for nothing. ẹni yẹn á kàn máa ṣe làálàá á sì máa làágùn lásán. The Bible says in John chapter 8 verse 32. bíbélì sọ nínú ìwé jòhánù orí ìkẹjọ ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n. John 8 verse 32. ìwé jòhánù orí ìkẹjọ ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n. He said, you shall know the truth, ó ní ẹ̀yin yóò mọ òtítọ́. and the truth shall make you free. òtítọ́ yóò sì sọ yín di òmìnira. And who is the truth? tá a wá ní òtítọ́. In John 14 verse 6. nínú ìwé jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹfà. John 14 verse 6. ìwé jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹfà. Jesus Christ said, jésù kristi wípé I am the way, èmi ní ọ̀nà the truth, òtítọ́ and the life. àti ìyè. If you want to be free, tí o bá fẹ́ di òmìnira you must know the truth. o gbọ́dọ̀ mọ òtítọ́. Oh, there are people who say, but I'm not demon possessed.
ẹnìkan lè sọ wípé ẹ̀mí èṣù ò bá mi gbé. But they are held in bondage by forces they cannot see. ṣùgbọ́n wọ́n wà nínú òǹdè àwọn ẹ̀mí tí wọn ò lè fojú rí. They are in bondage to eating. wọ́n wà nínú ìdè jíjẹ. They are bondage to talking. wọ́n wà nínú ìdè ká máa sọ̀rọ̀. They can't keep their mouth shut. wọn ò tiẹ̀ lè dákẹ́jẹ́ fún gbà kan. They are in bondage to lust of the flesh. bẹ́ẹ̀ sì ni ìfẹ́kùfẹ́ ti ara ló di ẹlòmíràn nígbèkùn. They are in bondage to greed. ọ̀kẹ́ ìmọye ló jẹ́ ìmọ̀tara ẹni nìkan ni ó dè wọ́n nígbèkùn. Ojú kòkòrò. ojú kòkòrò. They are held by forces they can't control. àwọn ẹ̀mí tí wọn ò lágbára lórí wọn ló dè wọ́n nígbèkùn. It takes the Lord, ọlọ́run nìkan ló lágbára. the Lord of hosts, ọlọ́run àwọn ọmọ ogun. the Lord strong and mighty, ọlọ́run tó nípa tó sì lágbára. the Lord mighty in battle, ọlọ́run tó lágbára lójú ogun. to set the captives free. láti sọ òǹdè di òmìnira. And according to Mark chapter 5, gẹ́gẹ́ bí ìwé máàkù orí ìkarùn. verse 1 to 20. ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ogún. Mark 5 verse 1 to 20. ìwé máàkù orí ìkarùn ẹsẹ̀ ìkíní sí ogún. It doesn't matter how many demons are controlling you. kò ní fi ṣe irú àwọn àìmọye ẹ̀mí èṣù tó ń bọ́ fínra. One word from the Lord Jesus Christ ọ̀rọ̀ kan ṣoṣo láti ọ̀dọ̀ olúwa wa jésù kristi. and you will be free. ó sì di òmìnira. And I'm praying for those of you who are here today. mo wá ń gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ wà níyì lónìí. It doesn't matter how long you have been in bondage. kò ní fi ṣe iye ọjọ́ tó ti wà nínú ìgbèkùn. The Lord will set you free this morning. olúwa yóò sọ di òmìnira ní òwúrọ̀ yìí. Except the Lord keeps, àyàfi bí ọlọ́run bá pani mọ́. there will be no safety. kò ní sí ìdáàbòbò. I've said it again and again. mo ti sọ nígbà kan àti láìmọye ìgbà. We are not safe on the camp because there are bodyguards. kì í ṣe wípé a jẹ́ ẹni tí ó wà nínú ìpamọ́ nítorí pé a ní àwọn ẹ̀ṣọ́. Not the night guards. kì í ṣe àwọn ẹ̀ṣọ́ tí òru. If we are to rely on night guards on tí this a bá camp, máa gbẹ́kẹ̀lé àwọn ẹ̀ṣọ́ tí òru bí wọ́n ṣe wà. then we are in serious trouble. a jẹ́ pé inú wàhálà ńlá gan-an la wà. Last night, for example, fún àpẹẹrẹ ní alẹ́ àná. I went round the entire camp. wọ́n rìn káàkiri gbogbo ilẹ̀ ìpàgọ́. I mean round the entire camp. mo ní káàkiri gbogbo ilẹ̀ ìpàgọ́. I think I saw two guards. mo rò wípé àwọn ẹ̀ṣọ́ méjì péré ni mo rí. Oh, I saw three. The third one was fast asleep. mẹ́ta ni mo rí nínú wọn. ìkẹta ó ti sùn lọ fọnfọnfọn. So maybe if I see him this morning, I will ask him how many dreams he had. bóyá tí mo bá tiẹ̀ rí ní òwúrọ̀ yìí n bá béèrè lọ́wọ́ rẹ̀ pé irú àláwo ló lá. In fact, I sat next to him, near him, mo tiẹ̀ ní láti tún jókòó sí ẹ̀gbẹ́ rẹ̀. because I've been working for a long time and I was a bit tired. So it's an torí pé opportunity for bàbá me ti to rìn sit fún down. àìmọye ìgbà ó sì rẹ̀ wọ́n díẹ̀ wọ́n wá jókòó sẹ́gbẹ́ rẹ̀. I sat beside the guard. wọ́n jókòó sí ẹ̀gbẹ́ ẹ̀ṣọ́. He didn't know when I sat down. kò mọ ìgbà tí mo jókòó He kalẹ̀. didn't know when I got up. kò mọ ìgbà tí mo He dìde. didn't know when I left. kò mọ ìgbà tí mo kúrò lọ́dún. So if I were Boko Haram, tó bá jẹ́ wípé ọ̀kan nínú àwọn ènìyàn tó ń ṣiṣẹ́ ibi yẹn ni. so your safety does not depend on human guards. ìpamọ́ rẹ ààbò rẹ kò sí lọ́wọ́ ènìyàn tá a pè ní ẹ̀ṣọ́. Psalm 121, the whole of Psalm 121, ìwé orin dáfídì orí ìkọkànléní ọgọ́fà tí a bá ka gbogbo rẹ̀. says clearly, ó sọ ní pàtó. I will lift up my eyes unto the hills. ó ní èmi ò gbé ojú mi sí orí òkè wọn nì. From whence cometh my help? níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá. My help cometh from the Lord, ìrànlọ́wọ́ mi ti ọwọ́ olúwa wá. who made heaven and earth. ẹni tí ó dá ọ̀run ohun ayé. And then he said, he that keepeth thee will neither slumber nor sleep. ó ní ẹni tí ó ń pa mí mọ́ kì yóò sùn bẹ́ẹ̀ ni kì yóò tòrùgbé. He said, he will keep your going out and your coming ó in. ní yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́. Proverbs chapter 2 verse 31. ìwé òwe orí ìkejì ẹsẹ̀ ìkọkànléní ọgbọ̀n. Sorry, Proverbs 21
verse 31. ìwé òwe orí ìkọkànléníọgbọ̀n ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n. It says, the horses are prepared for the day of battle, ó ní a ti pèsè àwọn ẹṣin fún ọjọ́ ogun. but safety is of the Lord. ṣùgbọ́n ìdáàbòbò jẹ́ ti olúwa. Safety is of the Lord. ìdáàbòbò ó jẹ́ ti olúwa. The Bible tells us that the name of the Lord is a strong tower. bíbélì sọ fún wa wípé orúkọ olúwa ilé ìṣọ́ agbára ni. The righteous runs into it and is saved. olódodo sáwọ inú rẹ̀ ó sì yè. That is Proverbs chapter 18 verse 10. ìwé òwe orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkẹwàá nìyẹn. Proverbs 18 verse 10. ìwé òwe orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkẹwàá. And then in Psalm 20, bẹ́ẹ̀ ni nínú ìwé orin dávidi orí ogún Psalm 20 verse 7 to 8, ẹsẹ̀ ìkeje sí ẹsẹ̀ ìkẹjọ ìwé orin dávidi orí ogún. he said, some put their trust in horses, ó ní àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ ogun. some people put their trust in chariots, àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin. and we trust in the name of the Lord. ó ní ṣùgbọ́n àwa gbẹ́kẹ̀lé orúkọ olúwa. He said, when trouble comes, they fell. They ó ní stumbled nígbà and tí they ìṣòro fell. dé àwọn ṣubú But we stand firm. ṣùgbọ́n àwa dúró tiiri. Safety is of the Lord. ìdáàbòbò jẹ́ ti olúwa. If he doesn't keep you, you are not safe. tí kò bá pa ọ́ mọ́ o kì í ṣe ẹni ìdáàbòbò. Some years ago, I was preaching to some mighty men. ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn mò ń wàásù fún àwọn ènìyàn ńláńlá mélòó kan In Ikoyi, ní ìkòyí. and I was talking about security being in the Lord. mo sì ń sọ fún wọn nípa pé ìdáàbòbò ń bẹ lọ́wọ́ olúwa. They were not paying attention to me bẹ́ẹ̀ ni wọn ò tiẹ̀ fiyèsí ohun tí mo ń sọ. because they live in houses surrounded by high walls. nítorí wípé wọ́n ń gbé nínú ilé tó jẹ́ wípé àwọn ògiri tó yí wọn ká ó ga jọjọjọ. Barbed wire bẹ́ẹ̀ sì ni àwọn wáyà oríṣiríṣi ló wà lórí wọn. and some big, hefty security men. bẹ́ẹ̀ sì ni àwọn ẹ̀ṣọ́ tó lágbára tó ṣìgbọnlẹ̀ bí òmìrán wọ́n wà nínú ilé ọ̀pọ̀lọpọ̀. So I gave them an example mo wá fún wọn ní àpẹẹrẹ kan to show that safety is of the Lord. láti fi hàn wọ́n wípé ìdáàbòbò jẹ́ ti ọlọ́run. I told them that witches don't knock at doors, mo wá sọ fún wọn wípé àwọn àjẹ́ wọn kì í kan ilẹ̀kùn kí wọ́n tó wọlé. and they can fly in through the locked windows. bẹ́ẹ̀ sì ni tó o bá ti fèrèsé àti ilẹ̀kùn rẹ wọ́n lè fò wọlé. And that while you are sleeping on your bed, pé nígbà tó o bá dùbúlẹ̀ lórí àkéte rẹ surrounded by your high wall tó sì jẹ́ wípé ọ̀kẹ́ àìmọye àwọn ohun ẹ̀ṣọ́ rẹ ló yí and ọká hefty bodyguards, àti àwọn òmìrán tó ń lò gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́. witches can be eating your liver. bẹ́ẹ̀ sì ni àwọn àjẹ́ wọ́n lè máa jẹ ẹ̀dọ̀ rẹ. They all said that is true. wọ́n wá sọ pé òótọ́ mà ní. And they woke up and they began to listen. bẹ́ẹ̀ sì ni àkókò yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Safety is of the Lord. ìdáàbòbò jẹ́ ti olúwa. He's the one who can keep you day and night ó ní ẹni náà tó lè pọ̀ ọmọ ní ọ̀sán àti ní òru. from forces seen and unseen. kúrò lọ́wọ́ àwọn ẹ̀mí tá a rí àti àwọn agbára tí a kò rí. And he will keep you till the end in Jesus' name. yóò sì jọ ọ́ mú títí dé òpin ní orúkọ jésù. I remember very well when I was in my first house there. bàbá rántí dáradára nígbà tí wọ́n sì wà ní ilé wọn àkọ́kọ́. A man came from Ilorin ọkùnrin kan tọ̀ wọ́n wá láti ìlọrin with his daughter. pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin. Daddy, dádì my daughter is a witch. ọmọ mi obìnrin ìyá àjẹ́ ni. I said, what kind of nonsense is that? irú rádaràda wo ló ń sọ yìí. Oh, he said, that's what I said. ó ní nǹkan tí mo sọ nìyẹn àjẹ́ lọ́mọ mi obìnrin yìí. When the girl said, I am a witch, nígbà tí ọmọ yẹn náà sì wàá tún sọ pé àjẹ́ lòun. I said, what kind of nonsense is that? mo wá sọ wípé irú jágbajàgba wo nìyí. And she said, Papa, I will prove it to you. ó ní bàbá mi ò nílò ṣẹ̀ṣẹ̀ máa sọ fún yín. Màá fi hàn ẹ́ pé òótọ́ ni. máa fi hàn yín pé òótọ́ ni. And he said, okay, go ahead, prove it. mo wá ní tẹ̀síwájú ṣe àfihàn rẹ̀. And the girl went under my bed, ọmọdébìnrin yìí wá lọ sí abẹ́ ibùsùn mi. brought out a little pot ó sì wá gbé kólòbó kékeré kan wá jáde láti bẹ̀. full of human blood. tí ó sì jẹ́ wípé ẹ̀jẹ̀ ènìyàn ló wà nínú rẹ̀. So
He said, nah, this one is not going to stay with me in Ilorin. You have to go to the camp. mo wá sọ wípé eléyìí kò ní dúró pẹ̀lú wa nílọrin a gbọ́dọ̀ jọ wá sílẹ̀ ìpàgọ́. So I said, okay. So we prayed the prayer of deliverance for the child. àwa gba àdúrà ìdáǹdè fún ọmọbìnrin náà. Now you can go. àwa ní o lè máa lọ. The father said, no. bàbá rẹ̀ wá wípé rárá o. Let her stay here. ẹ jẹ́ kó máa gbé pẹ̀lú yín nílẹ̀ ìpàgọ́. I said, if God didn't protect you, mo wá sọ wípé bí ọlọ́run ò bá ti máa dáàbò bò ọ ni. this girl would have killed you before now. ọmọdébìnrin yìí bá ti pọ́ kó tó mu wá. The God who kept you till now ọlọ́run tó wá dáàbò bò ọ di àkókò yìí. will keep you till the end. yóò dáàbò bò ọ títí dé òpin. That's my prayer for somebody here this morning. àdúrà mi fún ẹnìkan ní ìlòwúrọ̀ yìí yẹn. The one who neither sleeps nor slumber ẹni náà tí kì í sùn tí kì í sùn ìtòrùgbé. will keep you till the very end. yóò di ọmú títí dé òpin àmì. Except the Lord opens. àyàfi bí ọlọ́run bá ṣí. Nobody has a master key that can open any door. kò sí ẹni náà tó ní kọ́kọ́rọ́ ńlá tó lè ṣí gbogbo ilẹ̀kùn. Only Jesus Christ. àyàfi jésù kristi. In Revelation chapter 3, nínú ìwé ìfihàn orí ìkẹta verse 7 to 8. ẹsẹ̀ ìkeje sí ẹsẹ̀ ìkẹjọ. Revelation 3, 7 to 8. ìwé ìfihàn orí ìkẹta ẹsẹ̀ ìkeje sí ìkẹjọ. He said, I am the one who has the key of David. ó ní èmi ni ẹni náà tí ó ní kọ́kọ́rọ́ dáfídì. I'm the one who can open and no man can shut. èmi ni ẹni náà tó lè ṣí tí ẹnikẹ́ni ò lè tì. And when I shut, no man can open. bẹ́ẹ̀ ni tí mo bá tì kò sí ẹni náà tó lè ṣí. And he said, I'm placing before you an open door, ó ní èmi ti wá fi ilẹ̀kùn tí a ṣí garaga síwájú yín. and that nobody will be able to shut it. bẹ́ẹ̀ sì ni kò sí ẹni náà tí yóò lè tì í. I pray for every one of you here this morning. mo gbàdúrà fún gbogbo yín ní ìlóòrọ̀ yìí. From this day onward, láti òní lọ. you will operate under an open door. lábẹ́ ọ̀run tó ṣí ni ẹ ò ti máa ṣiṣẹ́ ìrìjú yín. It can shut wombs. ó lè ti ikùn ènìyàn. Shut. It can shut wombs, ó lè ti ikùn. and it can open the womb. ó sì lè ṣí inú. There is no key in the hand of any doctor kò sí kọ́kọ́rọ́ kankan lọ́wọ́ dókítà kankan that can open your womb. tí ó lè ṣí ikùn rẹ. Nobody, no one else has the key kò sí ẹlòmíràn tó ní kọ́kọ́rọ́ ni. except the Lord Jesus Christ. àyàfi olúwa wa jésù kristi. It can open the door of business. ó lè ṣí ilẹ̀kùn okòwò rẹ. It can open the door of promotion. ó lè ṣí ilẹ̀kùn ìgbéga rẹ. It can open the door of anointing. ó lè ṣí ilẹ̀kùn ìfàmì oróyàn. And once he opens, bẹ́ẹ̀ ni tó bá ti ṣí no man can shut it. kò sí ẹni náà tó lè tì He's í. the one who opens the door for us, ẹni náà tí ó ṣí ilẹ̀kùn fún wa. for us to come to redemption camp. fún wa láti wá sí ilẹ̀ ìpàgọ́. That's why every effort of the devil to kick us out of here has failed. ìdí nìyí tó fi jẹ́ pé gbogbo ìlàkàkà sàtánì láti gbá wa jáde ó kùnà ni. And it will continue to fail. yóò sì máa kùnà síbẹ̀. May God open doors for you today in Jesus' name. kí olúwa kí ó ṣí ilẹ̀kùn fún ọ lónìí lórúkọ jésù. Except the Lord provides, àyàfi bí ọlọ́run bá pèsè there will be no provision. kò ní sí ìpèsè kankan. Oh, you will say, no, sir, there are sinners who have plenty of money. ó wá lè sọ pé bàbá bẹ́ẹ̀ kọ́ ọ̀kẹ́ àìmọye ènìyàn ni wọ́n ní owó lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Oh, yes, they have plenty of money, but they have a lot of sorrows with it. lóòótọ́ ni wọ́n ní owó lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ṣùgbọ́n ìbànújẹ́ wà pẹ̀lú owó wọn. It is the blessings of the Lord that make it rich, bẹ́ẹ̀ ni ìbùkún ọlọ́run ló ń múni là and adds no sorrow to it. láì fi làálàá kún. Proverbs chapter 10, verse 27. ìwé òwe orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. The Bible is full of examples bẹ́ẹ̀ ni bíbélì kún fún ọ̀kẹ́ àìmọye àpẹẹrẹ of the widow of Zarephath nípa ti opó sáréfàtì in 1 Kings chapter 17, nínú ìwé ọba kìíní orí kẹtàdínlógún verse 8 to 16. ẹsẹ̀ ìkẹjọ sí ẹsẹ̀ ìkẹrìndínlógún. 1 Kings 17, ìwé ọba kìíní orí kẹtàdínlógún 8 to 16, ẹsẹ̀ ìkẹjọ sí ìkẹrìndínlógún and several other examples àti ọ̀kẹ́ àìmọye àpẹẹrẹ where God made miraculous provision. níbi tí ọlọ́run ti mú ìpèsè àtòkè wá wá. This campground ilẹ̀ ìpàgọ́ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí is a bundle of testimonies ó jẹ́ ọ̀kẹ́ àìmọye àwọn ẹ̀rí of divine provision. nípa ìpèsè àtòkè wá ọlọ́run. Our first year here, ọdún àkọ́kọ́ wa nílẹ̀ ìpàgọ́ we were trying to get ready for convention. à ń gbìyànjú láti múra sílẹ̀ fún àjọ̀dún ọlọ́dọọdún.
But we had a big problem. nígbà tí a ní ìṣòro ńlá kan pàtó. Every time we try to dig a well, nígbàkúùgbà tí a bá gbìyànjú láti gbẹ́ kànga. we dig a well here. tí a bá gbẹ́ kànga níhìn. Within 2 meters, we have plenty of water. nígbà tó bá fi máa tó ìgbọ̀nwọ́ bíi mẹ́fà a ti máa bẹ̀rẹ̀ sí ní máa kọ̀ kí àìmọye omi. But by tomorrow morning, ní òwúrọ̀ ọjọ́ kejì. the well would have collapsed. kànga yẹn á ti ya. We keep on digging and they keep on collapsing. bẹ́ẹ̀ là ń tẹ̀síwájú láti máa gbẹ́ bẹ́ẹ̀ ló sì ń ya. And then there's a week to go bẹ́ẹ̀ ló wá kù ọ̀sẹ̀ kan péré ká bẹ̀rẹ̀ before the ìpàgọ́ alọ́dọọdún. convention. And then we didn't know what are we going to do. bẹ́ẹ̀ wá ni a ò mọ nǹkan tí a lè ṣe. Some people said that we should get water to be brought in from Shagamu. àwọn kan sọ wípé ẹ jẹ́ ká pe àwọn tó ń fúnni lómi kí wọ́n gbé omi wá láti ṣàgámù. But we know the kind of river they pump water from. a ò wá mọ irú odò tí wọ́n ti ń fa omi tí wọ́n á gbé wá. And what are we going to do? kí ló á la máa ṣe. Suddenly one man drove in. bẹ́ẹ̀ ni lójijì ẹnìkan wa ọkọ̀ wọlé. He said, I was going on the expressway and I see activities going on here. ó ní mò ń kọjá lọ lójú ọ̀nà márosẹ̀ mo sì rí i pé iṣẹ́ ńláńlá ń lọ lọ́wọ́ níyì. What are you trying to do? kí lẹ̀ ń fẹ́ láti ṣe. Oh, I said, we are getting ready for convention. mo ní à ń gbáradì fún àjọ̀dún ọlọ́dọọdún ni. Christian convention. irúfẹ́ àjọ̀dún ọlọ́dọọdún wo. Oh, he said, that's wonderful. ó rà eléyìí ó jẹ́ ìyanu. He said, is there anything you need? ó ní ǹjẹ́ nǹkan wà tẹ́ nílò bí. I said, water. mo ní omi la nílò. That's our number one need now. ohun àkọ́kọ́ tá a nílò nìyẹn. As we are digging the well, they were collapsing. bí a ṣe ń gbẹ́ kànga ni kànga ń ya. I said, what you need is a borehole. mo ní nǹkan tá a nílò ní kànga ìgbàlódé. I said, I know that. ó ní mo mọ̀. I said, I mo ní mo know mọ̀ that. yẹn mo mọ̀ yẹn. The question is, where is the money? mo ní wá ní ìyá ibo la ti máa rówó láti gbẹ́. He said, I will dig you one. ó ní èmi á gbẹ́ ẹyọ kan fún yín. I said, thank you. mo ní ẹ ṣé o. But we have only 1 week to go. ọ̀sẹ̀ kan péré ló kù fún wa ká bẹ̀rẹ̀ àjọ̀dún. He said, that's enough time. ó ní àkókò yẹn ti tó mi láti gbẹ́. That was Sunday in the afternoon. ní ọ̀sán ọjọ́ ìsinmi ni. By the evening, ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn. the engineers have arrived. àwọn onímọ̀ ẹ̀rọ rẹ̀ wọ́n ti kó orin iṣẹ́ dé. And they began to dig. wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa gbẹ́. The first borehole is over there. àkọ́kọ́ òun ló wà ní ẹ̀gbẹ́ access bank. As we are digging, we began to build the tower on which we are going to put the tank. bí wọ́n sì ṣe ń gbẹ́ bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ọ̀wọ́n ńlá níbi tí wọ́n á kó àwọn nǹkan tá a máa ń kó omi pamọ́ sínú rẹ̀ sí. Some of the elders say, I can tell you. ọ̀kan nínú àwọn àgbààgbà tí wọ́n wà ní kàlẹ́ lè sọ. Some. Àwọn kan. àwọn nínú díẹ̀ nínú àwọn àgbààgbà tí wọ́n wà ní ìyí wọ́n á sọ fún wa. In moonlight, nínú òṣùpá. the following Saturday, kí ó tó di ọjọ́ ní sátidé tó tẹ̀lé. was when we lifted up the tank. ìgbà yẹn gan ni wọ́n gbé ibi tá à ń fomi pamọ́ sí sókè. And then quickly we fixed it. ní kankan wọ́n ṣe bó ṣe yẹ. And water began to gush in. bẹ́ẹ̀ ni omi sì bẹ̀rẹ̀ sí ní máa wọlé sínú rẹ̀. Our God is a miracle provider. ọlọ́run wa jẹ́ olùpèsè ńlá. When people began to arrive for the convention, nígbà tí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní máa dé fún àjọ̀dún ọlọ́dọọdún. they saw water. wọ́n rí omi. They saw everything. wọ́n rí ohun gbogbo. They didn't know what we went through. wọn ò mọ nǹkan tí a là kọjá. I have good news for somebody here today. mo ní ìròyìn ayọ̀ fún ẹnìkan níyìn lónìí. The great provider olùpèsè ńlá ni. will meet your need in Jesus' yóò name. bá ìní rẹ pàdé lórúkọ Jésù. What is all this telling you? kí wá ní gbogbo àwọn nǹkan tí à ń sọ yìí ń sọ fún ọ. It means without Jesus Christ, òun ni wípé pẹ̀lú Jésù Kristi. without láìsí Jésù Jesus Kristi. Christ, láìsí Jésù Kristi. you can't do anything o ò lè ṣe ohunkóhun. except the Lord, àyàfi tí Olúwa. except He helps you, àyàfi tó bá ràn ọ́ lọ́wọ́. except He saves you, àyàfi tó bá gbà ọ́ là. except He heals you, àyàfi tó bá wò ọ́ sàn. except He delivers you, àyàfi tí ó bá dá ọ nídè. except He keeps you, àyàfi tí ó bá darí rẹ. except He opens doors unto you, àyàfi tó bá ṣí àwọn ilẹ̀kùn fún ọ. except He provides. àyàfi tó bá pèsè. All effort will be in vain. gbogbo ìlàkàkà yóò já sí asán. He said in John 15 verse 5,
nínú ìwé Jòhánù orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ ìkarùn-ún ó wípé John 15 verse 5. ìwé Jòhánù orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ ìkarùn-ún He said, without me, you ó ní can do láìsí mi nothing. ẹ ò lè ṣe ohunkóhun. That's why it is wise ìdí nìyí tó fi gba ọgbọ́n that you surrender your life completely to Him, pé kó o jọ̀wọ́ ayé rẹ pátápátá fún un, that you obey Him in all things. pé kó o gbọ́ràn sí nínú ohun gbogbo. Whatever He asks you to do it. ohunkóhun tí ó bá sọ fún ọ pé kí o ṣe ṣe é. You may not understand, just do it. o lè má ní ìmòye nípa rẹ̀ ṣùgbọ́n ṣe é. Don't use your own wisdom. má lo ọgbọ́n orí rẹ. When He says give, you shall be given. tó bá sọ wípé fífún ni a ó sì fi fún ọ. Do it, give, fífún ni fi sílẹ̀. and wait for Him to see to it how you will be given. kó o sì wá fi ìyókù sílẹ̀ fún bí yóò ṣe pèsè fún ọ. When He said, bring all the tithes into my house nígbà tí ó sọ wípé kó gbogbo ìdámẹ́wàá sí ilé ìṣúra mi and test me thereby, pé kí o sì fi èyí dán mi wò. if I will not open bí n kò bá ní the windows of heaven. àwọn fèrèsé ọ̀run. He's the only one who can open. ó ní ẹnìkan ṣoṣo tí ó lè ṣí. Do what He says. ṣe nǹkan tí ó sọ. When He says, honor me with your first fruit, tí ó bá sọ wípé kó o bu ọlá fún pẹ̀lú àkọ́so rẹ. and I will provide so much that you will not be able to contain it. ó ní pé òun yóò bùkún ọ débi wípé àká rẹ ò ní tó láti gba ìbùkún. Do what He says. ṣe nǹkan tí ó sọ pé kí o ṣe. When He says, go, tí ó bá sọ pé lọ bear fruit. so èso. Make sure your fruits abide. rí i pé èso rẹ dúró. Do it, ṣe and then see Him answer all your prayers. kí o sì wá rí bí yóò ṣe dáhùn gbogbo àwọn àdúrà rẹ. Except the Lord builds the house. àyàfi bí olúwa bá kọ́ ilé náà. They labor in vain that build it. wọ́n ṣe lásán àwọn tó ń kọ́. Except the Lord helps you, àyàfi bí ọlọ́run bá ràn ọ́ lọ́wọ́. you will be a total failure. ó jẹ́ ẹni tó ń kùnà. And except He takes you to heaven, àyàfi tí ó bá wá mú ọ lọ sí ọ̀run. you won't make it. ò lè dé ọ̀run. Because He says, I am the way. torí ọlọ́run ni ó sọ pé ó ní ọ̀nà. Except you pass through me, you cannot get to the Father. àyàfi tí ó bá rìn kọjá nínú mi ò lè débẹ̀. So before we pray this morning, kí ó tó di pé a ó gbàdúrà ní òwúrọ̀ yìí. if you are not sure of your salvation, tí ìgbàlà rẹ ò bá dá ọ lójú. or you have never even given your life to Jesus tàbí Christ, bóyá ò tiẹ̀ tí ì fi ayé rẹ fún jésù kristi. come to Him. tọ́ wá. Only Jesus can save. jésù nìkan ṣoṣo ló lè gbàlà. No other way. kò sí ọ̀nà mìíràn. And if you say you are saved and you are still living in sin, tí o bá wá sọ pé o ti di ẹni ìgbàlà tó sì ń gbé nínú ẹ̀ṣẹ̀. stop deceiving yourself. má tan ara rẹ jẹ mọ́. Come and give your life to Jesus. wá jọ̀wọ́ ayé rẹ fún jésù I'm kristi. going to count from 1 to 7. máa ka ọ̀kan sí èje. By the time I say 7, tí mo bá ti sọ pé èje. if you are not already standing before tó o me, bá wà níwájú mi ní iyì kó o máa I will dúró. know you are not coming. a jẹ́ pé o ò wá nìyẹn. And then we will conclude the sermon. a wá parí ìwàásù náà. 1, ọ̀kan 2, èjì 'Oh, I'm already a worker,' are you saying? òṣìṣẹ́ ni mo jẹ́ kì í ṣe nǹkan tá à ń bí ọ nìyẹn òjò díẹ̀ ní ìgbàlà bí. I'm already in the choir, are you ọmọ saying? ẹgbẹ́ akọrin ni mí òjò ti dẹ́ ní ìgbàlà. I'm a deacon, I'm a deaconess, are you saying? díákónì lọ́kùnrin lóbìnrin ni mí òjò ti dẹ́ ní ìgbàlà. I'm even a pastor, are you saying? olùṣọ́ àgùntàn ni mí òjò ti dẹ́ ní ìgbàlà bí. If the Lord comes today, will you make it to heaven? bí olúwa wa bá dé lónìí ǹjẹ́ ó jogún ìjọba ọ̀run. 3, ẹ̀ta 4. ẹ̀rin. Oh, if I go forward now, what will my friends say? tí mo bá jáde wá báyìí kí ni àwọn ọ̀rẹ́ mi ó sọ. On the day of death, how many of your friends will be by your ní side? ọjọ́ ikú mélòó nínú àwọn ọ̀rẹ́ rẹ ni yóò wà lẹ́gbẹ̀ẹ́ rẹ. Only Jesus can help you, nobody else. jésù nìkan ṣoṣo ló lè ràn ọ́ lọ́wọ́ kò sẹ́lòmíràn. 5, àrùn
Only Jesus can save. Jésù nìkan ló lè gbàlà. Only Jesus can heal. Jésù nìkan ló lè wòsàn. Only Jesus can deliver. Jésù nìkan ló lè dáni nídè. Only Jesus can keep you. Jésù nìkan ló lè dáàbò bò ọ́. Only Jesus can open doors. Jésù nìkan ló lè fún ọ ní ayọ̀. Only Jesus can provide. Jésù nìkan ló lè pèsè. Only Jesus is the way to heaven. Jésù nìkan ní ọ̀nà sí ọ̀run. Come now, Ó come jẹ́ wá now, báyìí, wá báyìí, come now. wá báyìí. Don't let shame keep you from your breakthrough. Má jẹ́ kí ìtìjú kó dí ọ lọ́wọ́ àlùyọ rẹ. 8, Ẹ̀fà, 8, 9. ẹ̀sán. That's a final countdown. If you want to come, you come. Tó o bá fẹ́ wá, o jẹ́ tètè wá. If you don't want, that's your own. Tí o kò bá sì wá, ìwọ ló mọ̀. It's your choice, not mine. Yíyàn jẹ́ tìrẹ kì í ṣe tèmi. It's your choice, not mine. Yíyàn jẹ́ tìrẹ kì í ṣe tèmi mọ́. Please, those of us who are in the front, talk to the Almighty Àwa tí a wà God. níwájú ẹ jẹ́ ká bọ́ Ọlọ́run Olódùmarè sọ̀rọ̀. Say, Jesus, give me genuine salvation. Jésù fún mi ní ojúlówó ìgbàlà. I want the real salvation, the real Òun one. fẹ́ ìrírí ìgbàlà ní òkodoro The rẹ̀. one that only you can give. Èyí tí ìwọ nìkan ṣoṣo lè fún The ni. one that will take anger out of my Èyí heart. tí yóò mú ìbínú kúrò lọ́kàn The mi. one that will take lying away from my Èyí lips. tí yóò mú èké àti irọ́ kúrò The lẹ́ẹ̀kẹ́ one mi. that will take greed out of my system. Èyí tí yóò mú ojú kòkòrò kúrò nínú ara mi. The one that will take immoral thoughts out of my heart. Èyí tí yóò mú èròkérò kúrò lọ́kàn mi. Give me genuine salvation, O Fún Lord. mi ní ojúlówó ìgbàlà Olúwa. Let everything become new for Jẹ́ me. kí ohun gbogbo kó di titun fún mi. And the rest of us, please stretch your hands towards these people and Àwa pray tó for kù, them. ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká na ọwọ́ wa sí wọn. That the Almighty God who saved your soul Pé Ọlọ́run Olódùmarè tó gba ọkàn tìrẹ náà là. will save your soul, also, their Pé own kí ó souls gba also. ọkàn tiwọn náà là bákan náà. Please intercede for them. Ẹ jẹ́ kí á wà lójúpò fún wọn. Intercede for them. Ẹ jẹ́ ká gbàdúrà fún wọn. Thank you, my Father. Blessed be your holy name, Lord. Glory be to your name forever. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Savior, Olùgbàlà, we bless your holy name. a fi ìbùkún fún orúkọ mímọ́ yín. We give you all glory and honor A fi gbogbo ògo àti ọlá fún yín. and adoration, Lord. Àti ìjúbà. Please accept our thanks in Jesus' name. Ẹ gba ọpẹ́ wa ní orúkọ Jésù. All these your children who have come forward, Gbogbo àwọn ọmọ yín tí wọ́n ti jáde wá síwájú yìí. please receive them in Jesus' Ẹ name. jọ̀wọ́ ẹ tẹ́wọ́ gbà wọ́n lórúkọ Jésù. Give them genuine salvation Ẹ today. fún wọn ní ojúlówó ìgbàlà lónìí. Let your blood wipe away all their Ẹ sins. jẹ́ kí ẹ̀jẹ̀ yín kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ àti àìṣedéédé wọn nù. Let them become brand new creatures, O Lord. Ẹ jẹ́ kí wọn kó di ẹ̀dá ọ̀tọ̀ lónìí. And please write their names in the book of life. Ẹ jọ̀wọ́ ẹ kọ orúkọ wọn sínú ìwé ìyè. Don't let them ever go back into the world. Ẹ má ṣe jẹ́ kí wọn kó padà sínú ayé mọ́. Thank you, my Father and my God. Mo dúpẹ́ bàbá mi àti Ọlọ́run mi. And Father, Bàbá, I'm committing once again all your children here today into your hands. mo fi lé yín lọ́wọ́ lẹ́ẹ̀kan sí gbogbo àwọn ọmọ yín tí wọ́n wà ní ìyí. Very soon I'm going to ask them to ask you for a miracle. Láìpẹ́ jọjọ màá sọ wípé kí wọ́n béèrè fún iṣẹ́ ìyanu kan látọ̀dọ̀ yín. Whatever they ask for today, Ohunkóhun tí wọ́n bá béèrè fún lónìí. answer them by fire. Ẹ dá wọn lóhùn pẹ̀lú iná. Whatever they ask for today, Ohunkóhun tí wọ́n bá béèrè fún lónìí. before the sun sets, Kó tó di pé òòrùn ó wọ̀. let it become a testimony. Ẹ jẹ́ kó di ẹ̀rí fún wọn. Let this day be a day none of us will ever forget. Kí ọjọ́ òní kó sì jẹ́ ọjọ́ má ní gbàgbé. Thank you, my Father. Mo dúpẹ́ bàbá mi. And in your kingdom, Àti pé ní ìjọba yín. let all of us be there. Ẹ jẹ́ kí gbogbo wa wà níbẹ̀. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà. Amen. Àmín. Those of you in front, let me hear you shout hallelujah. Ẹ̀yin tí ẹ wà níwájú ẹ jẹ́ kí n gbọ́ kí ẹ kí hallelujah. I want to thank God for your life, Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé yín. and I want to promise you, Mo sì fẹ́ ṣe ìlérí fún yín. by the special grace of God, Pé nípa oore ọ̀fẹ́ ńlá ti Ọlọ́run. every day now I'll be praying for you. Ní gbogbo ọjọ́ báyìí màá máa gbàdúrà fún yín. Very soon you'll be receiving miracles. Láìpẹ́ ó bẹ̀rẹ̀ sí ní máa gba àwọn iṣẹ́ ìyanu.
And then you know somebody is somewhere praying for you. ẹ ó sì wá mọ̀ pé ẹnìkan bẹ níbìkan tó gbàdúrà fún yín. So when I finish, the counselors are going to ask you for your names, your address, and your prayer request. nígbà tí mo bá parí àwọn agbaninímọ̀ràn wọn á béèrè orúkọ yín àdírẹ́sì yín àti àwọn ẹ̀bẹ̀ àdúrà yín. So that I can be praying for you. kí n lè máa gbàdúrà fún yín. But I want you to stand where you are mo now, fẹ́ kẹ́ ẹ dúró sí ibi tí ẹ wà ní. so that you can also ask for the miracle that God will give you today. kí ẹ̀yin náà lè béèrè fún iṣẹ́ ìyanu tí ẹ̀ ń retí látọ̀dọ̀ ọlọ́run lónìí. The rest of us, shall we please stand? ẹ jọ̀wọ́ gbogbo wa lápapọ̀ ẹ jẹ́ ká dìde dúró. If you believe that God will answer you today, shout tí o hallelujah. bá gbàgbọ́ pé ọlọ́run á gbọ́ ọ lónìí kí hallelujah. Now I want you to lift your voice to the Almighty God, mo wá fẹ́ kí a gbé ohùn wa sókè sí ọlọ́run olódùmarè. loud and clear, kí a sọ kó rinlẹ̀ dòdòdò. and say, Father, kí a sọ pé bàbá today lónìí give me a dedication miracle. fún mi ní iṣẹ́ ìyanu ti Go ahead, talk ìyàsí to the mímọ́. Almighty God. ẹ jẹ́ ká tẹ̀síwájú ká bọ́ ọlọ́run Give olódùmarè me sọ̀rọ̀. a dedication miracle. ẹ fún mi ní iṣẹ́ ìyanu tí n ó fi máa rántí ṣíṣí ilé ìjọsìn yìí. In the mighty name of Jesus. Give me miracle. Miracle, Lord Jesus. Thank you, Father. Mashekere bori baba baba. Rimbo shekere bori makurika kasheke. To God. Blessed be the name of God. Thank you, Lord. Thank you, Lord. Glory, glory, glory be to you, Lord. Father mighty. Blessed be the name of God. Thank you, Jesus. Thank you, Lord. Thank you, Lord. Jesus, we bless you. Thank you, mighty God. Blessed be thy name, O God. Glory be to your name, Jehovah mighty. Blessed be thy name. Give us glory. Give us the desire. The desire of our mind. The desire of my heart. Come to God. In the mighty name of Jesus. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Jesus. Mashekere mori, mashekere bori, bakuri kakajekere bori baba. There is a Redeemed Christian Church of God very close to you. Join them for a life-changing experience in worship. You're watching Redeemers Network Television.